mo dé bí mo ṣe dé àrẹ̀mú ọ̀kan mọ̀lúfàdé mo tún gbé kan lóde. Mo dúpẹ́ mo bá ọ dúpẹ́ pé ó kún fọlọ́wọ́n ọba tó ní gbọ́dọ̀ ní ó wáyé o. Torí ta ni mẹ́bí nítorí ọ̀rẹ́ mi ni ọ̀tá ọ̀bàyọ̀ mi tèmi tayọ̀ mi ọmọdé ìwà ni mo ké sí. Òní lọ́jọ́ bí rẹ̀ ó sọdún èyí náà ó sì tẹ̀lé tòun tọmọ lágbára náà rà bí ọgbà tó dà mí ò ní ti pé ní ṣíkú. Tèmi tayọ̀ mi ìjàkùmọ̀ ẹni burú mọ́ orí tẹ́tí inú bẹ̀lẹ̀ jẹ́ gbogbo igi bàbá rẹ̀ Ìjẹ̀bú. Ẹ̀yin ọmọ aláàrẹ̀ ni Ìjẹ̀bú níṣẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ orí. Bó bá ń bàbá tó bí ọlọ́mọ àwọn ẹni wíníwíní. Bó sì wò jẹ́ bá àwọn ẹni wíníwíní. Tèmi tayọ̀ ìwọ mọ̀ pé tó bá ń jẹ́ bá fẹ́ ní ẹ̀tọ́ òkú sọ́dún àgẹ̀mọ́ ni ẹ̀yin ló máa lágẹ̀mọ́ àbí jówìnì. Ẹ kúkú mẹ́gún bẹ́ẹ̀ lẹ́ bó sára rí. Bàbá ńlá kú bàbá yìí ló mẹ́gún ọgbó rẹ̀mọ́. Ẹ̀yin lọ máa fíjú Jẹ̀bú tí fọwọ́ jágbe náà. Ọmọ àdúró máa dé o. Ǹjẹ́ máa dúró oṣù pé ìyè jẹ ọmọ aládìyẹ gbogbo màgà. Eléyìí ti ń lọ ní eyín bí àwọ̀ òde pérépéré. Ìwọ lọmọ adìyẹ burúkú ó kò lélẹ̀ ara orókùn bẹ́ẹ̀ lára òun adìyẹ. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ dákun máa yọ ọmọ òun tí ń ṣe ní gbogbo lè bá ní. Àṣìwé ẹni àṣìrè nìyẹn bàbá máa ń rí wọn ní Ìjẹ̀bú lórí kì. Ìjẹ̀bú níyì mo mórí kì bàbá ẹ̀yìn. Wọ́n ní Ìjẹ̀bú kan pẹ̀lẹ́rẹ̀ mẹ́fà ni wọ́n sọ. Àmọ́ sàṣèyàn ló máa gbé yé sàṣèyàn ló máa màmá gbé owó níbẹ̀ nínú ẹ̀rù Ìjẹ̀bú mẹ́fẹ̀ẹ̀fà. Ìran bàbá tó bí ọlọ́mọ ní tí nádò làpò òyìnbó tó kó dé. Òyìnbó kówó òun dé tán lówó bàbá yìí kò jaburata. Ó ti sọdún eléyìí náà ó sì tẹ̀mí nínú ọlá nínú owó inú ẹ̀kú balẹ̀ ọ̀rọ̀ ní ọmọdé. Tèmi tayọ̀ ọ̀tá ọ̀bàyọ̀ bí ó ọmọdé ìwà òkú ọdún òkú iye tó láyé. Aṣọdún mọ́dún làwọn aṣọdún mọ́dún. Aṣọ́rò mọ́rò làwọn aṣọ́rò mọ́rò. Wọ́n lọ́dún òní dùn kàmọ́rò mú mi lórí àtẹ orí jó pẹ́ láyé o. Òjòjò ní sowó kó mọ̀mọ́ nàjà kókó lára ọ̀tánlé. Kókó lára rẹ̀ ò mọ̀ lé lọ́jọ́kọjọ́. A ní gbọ́kùnrin ẹyẹ lórí ìtọ̀. Ọ̀rí bí yóò bá máa wí wọn náà ní gbọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́ rárá. Wàá gbó, wàá tọ́, wàá dàgbà fún àgbà kan tó dàgbà títí tó fọmọ wúsùndì ọ̀run tó jẹ tó tún dókèrè. Iwájú lọ́pọ̀ ẹbí tí ń rẹ́ sí.
yìrìyìrì lórí ọmọ jẹ́ mo gbọ́ lọ́wọ́ bá gbọ́ mo mọ̀ ń tọ́ lọ́wọ́ bá lè ṣe nínú ayé ni ọ̀rí alágbẹ̀dẹ tí ń lórin lójú kan àbí lórí àmì rí aṣọ nínú ayé rẹ̀ lágbára lọ́wọ́ bá ire gúúsù èrè àríwá ìlà oòrùn pẹ̀lú òrè a máa jẹ́ tìyẹ lójú ayé gbogbo òní lọ́dọ̀ bí rẹ̀ ìjàkùmọ̀ ẹni burú mọ́ sá máa jó máa jókòó máa yọ̀ ní tiẹ̀ happy birthday to you.